We don't want to talk to the press. Okay. Because of what the court has said. Just to tell you that we have won the case. Okay. Bayi angbo won ni arabirin Fola eri bo se njo bayi won ni o ti win ni case ti arakunrin Lawali ti o pe si eri bo se njo ti o yo ile ise Alujo FM nibe ni e tin wo wa ni aro to ni bayi bi oro ise nlo awon ni lati le bere oro lowo arabirin ohun amo bayi arabirin yi celebrate bayi onjo arabirin ohun jo pe ohun ti win ni case ti arabirin arakunrin Lawali ati yawo e ti o pe ohun si ohun le nwo lowo lowo bayi ohun le nwo bayi bayi ayi ma bere oro ama bere oro an bo wa ile ejo giga ni ipinle Eko federal court sibe ni awa loni ni ojo ketala ninu osu kesan 2022 ibe ni awa bayi eje ka sumo awon arabin ati awon eyan to te le wa ki abere oro ni owo won ile ise Alujo FM online station ibe ni e tin wo wa lowo lowo ibe ni e tin gbo wa arakunrin ti o wo aso yellow to wa lokan e arakunrin yen ni Elize Anjorin gbe wa ti won ni ko wa mu Alujo ninu ile ejo high court bi arakunrin yen se de Alujo lo nwa kiri pelu court lawyer ti o fe fun wa ni ewe court a gbogbo eyan mo Nigeria ti e n gbo wa lowo lowo ni asiko yi ile ise Alujo FM ko ni le gba court letter ni owo Lizzy Anjorin nitori wipe ki Lizzy Anjorin ki o lo si zone 2 ati panti nibi ti a ti mu esun e lo lodo awon agbofinro ki o lo je won nibe ni bayi seri nkan ti arabirin Lizzy Anjorin to nse nipinle Eko ijoba ipinle Eko ohun le wo yen o Lizzy Anjorin seri ara to nda nipinle Eko Babatunde Sanwo-Olu governor wa nipinle Eko commissioner of police seri ara ti arabirin Lizzy Anjorin ti o nda nipinle Eko bayi oni ko wa mu Alujo pelu force ohun niyan o oni ko fi agidi gba letter ki won san yen se ofin fi aye gba ile ejo to ga ju nipinle Eko federal high court nbe ni a wa ni aro yi Sheun la Alujo ni abi o mo fu ibo te nbe wa pa ni Sheun la won la Alujo ni won ayo e wa fi nbe mo ti se oju won I hand over the phone to you mama boy is here o lo se tun won baba o fe video won na ejo ba wa daruko yin fun ara le ejo ba wa salaye nkan to sele ni ile ejo loni ile ejo awa la mu ile ejo o won ti lule o olohun ti gbogbo fun le wa o won ejo o won ti dejo won nu nitori ada wa lori oto a de so oto aparo a ko si lonu gbogbo ta n se so a duro lori oto ijoba de ri adajo de ri pe ko si ru gbogbo ton at least wa le lori ko soro nbe won ti dejo won nu won na ejo so ohun to sele niyen leyin ta se tan ta de fe ma lo fawon olopa se bere si harass wa niyen to lawon wa Alujo mo se bo se harass fawon wa Alujo pa Alujo da where is Alujo bayi mo harass awon cousin ni awon aburo mi mo ma won won sinu moto nipo dona ko won ko wonu moto tele won won ni ati zone 2 lawon ti wa ejo Lizzy ati oko e o de wa zone 2 awon olopa ori nkan se si bo won le wa lati wa gbeyan ni waju court oni lati zone 2 na ti wa a riro eleyi ri o ke gba wa o commissioner of police eyin ijoba ejo ba da soro yi o e ba da soro eleyi npoju o ejo e ma binu kini idi gangan to se nwa Alujo
amo idi to se n wa lujo amo idi to se n wa lujo amo e se gan ni oro le n gbo yi o gbo eyan ara le se mo wi pe ni ana ni ile ise alujo fm online station ibe ni ati se program ti aso gbogbo won asiri to wa laarin ise buruku ti lizzy anjorin fe manu alujo ti arakunrin alujo de so pe iro o ohun osise ohun leyin gba na ni arabinrin lizzy anjorin ran awon assassin pe ko wa pa arakunrin ti won pe ni alujo leyin gba yen olohun sa se won ri arakunrin ohun amo ni owuro toni ta wa ni ile ejo giga iyen ni federal high court ni ipinle eko ni awon olopa ti won wa ti won lohun wa lati zone 2 ti won bere si drag pe alujo awon gbodo gbe lo tipatipa a de gbo wi pe ejo arabinrin lizzy anjorin ohun na wa ni panti ti won pe pe ko wa ti o wa ejo gbogbo eyin ijoba ipinle eko ejo e ba wa tag commissioner of police ni ipinle eko e ba tag ewo arakunrin ti enwo aworan eri ara won ti lizzy anjorin ohun lo lidi operation yen wa ni oni olopa ni o te ba wo aso to wo dada police te ba de wo bon to wa lo we e ri wipe olopa ni arabinrin lizzy anjorin esun wa ni orun e nitori wipe o ndun koko o ran won agbe nipa si le ise alujo fm ati eni to ni le ise alujo fm to de dukoko mo gbo won to npolowo oja ni le ise yi ti eni to ni le ise yi de ti mu e to ti mu e ri atowon kan lorisisi to ti mu lo ti won de pe arabinrin yi ti o dajoba lohun arabinrin yi kan na lo wa pada lo kibi ta tin be won ijoba wa nilu Nigeria niyan se mo wi pe awon mo po olopa meji lo ntele lizzy kaka akiri akoko ru eyan wo ni lizzy anjorin je ta lo sayan olopa fun lizzy anjorin ko ma tele kaka akiri pelu ise ibi to nse se olopa to ntele lizzy anjorin kaka akiri se commissioner of police of Lagos state se won wa wi e se joba Nigeria se won wa wi e nibo lo ti ri awon olopa ohun awon ti lizzy anjorin nlo to fi sise ibi nibo lo ti ri won arakunrin te nwo yi olopa ni o nigba ti won debe ni eni won ni zone 2 lo won ti wa won de mu paper da ni ti a de ri pe olopa ni won commissioner of police nipinle eko ejo wa be yin e ma je ki arabinrin lizzy anjorin ko ba eko je fun wa arabinrin yi te ba wo dada e ri po we o mo e pe e se wadi lori oro e dada tori pe arabinrin yi opelope olohun opelope olohun ohun loyo alujo lohun arakunrin yi tori won ko kibon ni eni pe to won ba ri alujo yen awon fe yinbon fun ni dodon awon gbodo gbe nibo ni won gbe lo